Academy of Islamic Propagation. ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs. All knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. (080) 337-88-439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, ACADIP Proposed University Project, 10160-59297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Ọ̀rẹ́, ọjọ́ wo lo lé àwọn táùsù wọ̀nyí tí wọ́n ti ń fọ́ bí ẹyin adìyẹ? Kò yẹ mi tó. Ṣé bí mo ní kò fọ̀rọ̀ rẹ lọ ID Master Food Tile Center? Àwọn òun ọ̀nà tún jẹ́ bẹ́ẹ̀ o. ID Master Food Tile Center, ibùdó tí wọ́n ti ń tẹ́ táùsù bí ẹni tẹ́ ni. Irúfẹ́ táùsù wo lẹ fẹ́ tẹ́? Ibo lẹ fẹ́ tẹ́ sí? Bó ṣe táùsù ilẹ̀ẹ́lẹ̀, tara gànà, ilé ìdáná, marble tiles tàbí granite tiles, bó sì ṣe èyíkéyìí tiles, gbogbo ẹ̀ pátá ìrọ̀rùn ló bá dé. Ilé-iṣẹ́ ID Master Food Tile Center, gbogbo tiles ti ID Master Food Tile Center, mọ̀bẹ̀ tẹ́, àpò àwòrán ni wọn yóò jẹ́. Bó ṣe nínú ilé, ilé ìtajà tàbí ọ́fíìsì yín, bọ́kọ̀ òjìnà ilá kìí kò. ID Master Food Tile Center, wọ́n kalẹ̀ sí 44 Ogoluwa Street, Ìjú Ìṣàgá, Ìfàkọ̀ Ìpínlẹ̀ Èkó, tàbí kẹ̀ wọ́n lórí Facebook, Ìdòwú Tile Center, Instagram, ID Master Food Tile Center. Fún àlàyé ẹ pé 0807-372-1541, WhatsApp 0813-666-9470. ID Skifu Tile Center, bẹ̀ wọ́n níṣẹ́ kí wọ́n múnú rẹ dùn. بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالًا كثيرًا ونساءً واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما
أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد فقال الله سبحانه وتعالى في سورة الحج بعد أعوذ بالله من الشيطان الرجيم لكل أمة جعلنا منسكا هم ناسكوه فلا ينازعنك في الأمر وادع إلى ربك إنك لعلى هدى مستقيم ففي نهاية كل عام ميلادي ودخول عام جديد يحتفل النصارى بعدد من الأعياد كما هو مقرر في دينهم الحرف الباطل ومنها الاحتفال بميلاد المسيح عيسى عليه السلام وما يسمى بعيد الرأس سنة جديدة عباد الله إن حرص النصارى على إقامة هذه الأعياد في نهاية السنة الميلادية يعتبر جزء من عقيدتهم لذا فإنه لا يستغرب حرصهم على إقامتها لأن هذا دينهم الذي يدينون به ولكن المستغرب والمستغرب المصيبة في بعض المسلمين حتى من يدعون عالما هدانا الله وإياهم للحق الذين يشاركون أهل النصارى في هذه الأعياد الكفرية قائلين إنهم يحصون معهم التاريخ فلا بد أن يشاركوهم في الأعياد فإذا سألتهم لماذا لم يدينون بدينهم قالوا هذا الدين وهذا وهذه أعياد يفرقون بين هذا وذاك وهذا خطأ وعدم الفقه في الدين لذلك قال شيخ الإسلامي ابن تيمية رحمه الله إن الأعياد من جملة الشرائع والمناهج والمناسك التي قال الله تعالى فيها لكل أمة جعلنا منسكا هم ناسكوه كالقبلة والصلاة والصيام فلا فرق بين مشاركتهم في العيد وبين مشاركتهم في سائر المناهج عباد الله بعض المسلمين يشاركون في حضور هذا العيد ويحتفل معهم وكأنه واحد منهم ومن صور المشاركة عباد الله التهنئة لأهل الكفار بأعيادهم بدون أن يحتفل معهم أو بواسطة رسالة بطاقات التهنئة وهذا منكر عظيم وإثم كبير قال العلامة ابن القيم رحمه الله أما تانهتهم بشعائر الكفر المختصة بهم فحرام باتفاق وذلك مثل أن يهنئهم بأعيادهم فهذا إن سلم قائله من الكفر فهو من المحرمات وهو بمنزلة أن يهنئهم بسجود للصليب بل ذلك أعظم إثما عند الله وأشد مقتا من التهنئة بشرب الخمر وقتل النفس وارتكاب الفرج الحرام ونحوه فمن هنى عبدا بمعصية أو بدعة أو كفر فقد تعارض لمقت الله وسخطه ومن صور المشاركة عباد الله مساعدتهم على إقامة هذه الأعياد بأي معاونة ولو كانت ببيع أو تأجير ما أو تأجير ما يستعينون به على إقامة دينهم وأعيادهم قال ابن تيمية رحمه الله ولا يجوز بيع كل ما يستعينون به على إقامة شعائر دينهم نسأل الله سبحانه وتعالى أن يجعلنا من الذين يستمعون القول فيتبعون أحسنا أدى وقفون ولون أفي وقفون ولون أبا يوناني أباتي أفي وقفون أباتو سيكوناني أباتو نقوقو وقف أفي وقفون أفي نفون لوري وري إلي طلون أبا لكي ولا توسفيني قوكاوا إلي تجاكو تاباني كاسون كاري لاكا يوا وليكبي أكبر أو كالاتي سون كاري
ase jari tokan wi pe ko solon kan to leto ojosin lododo leyin olohun oba aleki ola yi okan soso ni ko sorogo fun ko si eni to ja bi olohun de bi pari eru olohun oba aleki ola olohun oba aleki ola yi oba tagbara re ka gbogbo nkan ni afin tolohun oba aleki ola oba fe se ikege fun anabi wa muhammad sallallahu alaihi wasallam al mab'uth rahmatan lil alamin eni ti olohun gbe dide lati je ke fun gbogbo aye alekun ikege olohun ba se fun anabi ati awon sahaba re ati gbogbo wa ti an fiti wa na tele ta anabi ti o fi dojo al qiyama leyin eleyi jama muslimi lokunrin ati lobinrin olohun oba aleki ola tun pe wa gege bi se man pe wa ni jokejo olohun ni ya ayu alladina amanu bopo gbogbo eyin te gbagbo lododo te ni gbagbo pe ko so olohun kan to leto ojosin lododo afi olohun te n si fi ijosin na fun olohun ni taqullaha eberu olohun o etubo paya olohun o ni ipaya bo se ye ke ipaya re ni ipaya ti toto ituma re ni pe ke se ipaya ta ma beru re ni gbangba to se poto ni ta ma se ni koko ni ipaya eleyi to je yi pe ba se beru re ni gbangba be na la beru re ni koko olohun ni pe ni kokan yin o wa gbodo ku o aya fi ke ri pe ti juwo ju se le folon ni ti patapata olohun ni mo tun pe yin te je olu eyin omo ede ni ya itaqu rabbakum eberu olohun oba yin kin lo de tolohun oba aleki ola fi n kilo fun wa pelu iberu re nitori ipo olohun oba aleki ola yi oba to to beru ni tori pe iya olohun oba aleki ola ko se farada oko janti yan so wi pe sokoja nana ni oko janti yan so wi pe sokoja bayi nana ni olohun oba aleki ola wa n ki wa n lo pe itaqu rabbakum eberu olohun oba yin o alladhi khalaqakum min nafsin wahida oba to se pe agbara re lo fi da gbogbo yin be se wule ke po to latare mi kan soso latare mi kan yi ona lo ti da iyawo re latara awon mejeji olohun ni mo wa gbe gbogbo yin dide ateni tin jokunrin nu yin ninu aye ateni tin jobinrin ninu aye ninu yin gbogbo yin atare mi ti mo ti gbe yin dide na re wattaqullaha alladhi tasaaluna bihi wal arham olohun tun para re fun wa wi pe eberu olohun o oba to se pe fi ma nbera yin laarin ara yin wal arham olohun ni e tun wa beru okun bi na e ma jokun e bi oto we ni kokan yin da o nitori wi pe ni okun bi ninu ti yan ma moju to ti yan fi ranu olohun oba aleki ola gba ni ninu ti yan si ma nja ti yan fi ma ri binu olohun oba aleki ola ona ni ebi wa idilele tolohun oba aleki ola fi n kilo fun wa nipa re pe eberu ebi yin na o e ma je otowo yin ja o inna allaha kana alaykum raqiba olohun ni gbogbo n te n se gbogbo e ni mo n ri o in si pada san lesan re to ba dijo al qiyama jama muslimi ta ban soro to daju lori le alaye ta wa yi oro olohun oba aleki ola ni biyan ba wa n wa imara to je pe ko se matele imara anabi wa muhammad sallallahu alaihi wasallam ti ba wa ni kin la lama ri to buru julo ona ni kin yo mo dada dale ninu esin in tolohun o so nipa esin kin yo mo so abi ko mo se gbogbo igba ti yan ba tin se leyi oju ona ti ru eni be wa oju ona ano ni o biyan ba si n so fun yan to lohun sa mo tolo ni ohun o ni jawo ẹ sọ fún rú ẹni bẹ́ẹ̀ pò pé kò síbi tí rú ọ̀nà bẹ́ẹ̀ já tọkọjà nùnà kọlọ́n kọ́mọ̀sẹ̀ ní kọ̀ọ̀kan wà lọ́mọ́ná jẹ́mà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ń tá fi máa bára wa sọ̀rọ̀ lénìí ń tí ó máa dálé lórí òun náà ni àgbọ́yé nípa ìmọ̀sọdún 1-1 òun náà làgbín tí a fi máa bára wa sọ̀rọ̀ lọ́jọ́ tèní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí àbí nínú àwa mùsùlùmí òun lọ jẹ́ wípé àgbọ́ yìí ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàmú bẹ́ẹ̀ sì ni ìfẹ́ inú ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú ṣùgbọ́n àníyé máa wí nítorí pé ń tọ́lọ̀ ń pa wá láṣẹ náà ni pé fàdákìr ẹ máa bára yín sọ̀rọ̀ ìnà fáàtì dìkìrọ̀ bóyá ì máa bára yín sọ̀rọ̀ yìí bóyá yóò tiẹ̀ tún ṣàǹfààní olohun tun je wa aye wa wipe e ma si wa si funra yin o e ma bara yin soro fa inna dhikra
tori pe ma bara yin soro yi tan faro imobini gbogbo e to ba ti je olugbagbo ododo oni o ma sanfani ninu oro olopo ba gbogbo ola lakoko olopo ba aleke ola ba ma soro ni suratul hajj ni aya 67 olopo ba aleke ola so wipe li kulli ummatin ja'alna mansaka olopo ni gbogbo aje umma kookan gbogbo ijọ kọọkan òun náà la gbé ìlànà kalẹ̀ fún gómìnà sípò eléyìí tó jẹ́ pé ìlànà yẹn kálukú wọn ni ọ máa tọ́ ọ kò sí ìjọ tó jẹ́ wípé níbẹ̀ láyé tí ò nílànà tiẹ̀ ọlọ́run ọba àlékíọlá tó gbé ìsìláàmù kalẹ̀ ó gbé kalẹ̀ pẹ̀lú lànà ni ó ní tá a máa ń ṣe nínú ìsìláàmù tí wọ́n fi mọ̀ pé àwọn tí ń ṣe lè mùsùlùmí ni wá ọlọ́run ní kì í wá sàwọn nìkan náà tó fi wá dórí gbogbo ohun tí wọ́n bá ti ń pe ra wọn níjọ àbí tí wọ́n ń pè wọ́n ra wọn lẹ́sìn ni kálukú náà ló nílànà tiẹ̀ táwọn náà gbà á ṣẹ̀sìn wa eléyìí tó jẹ́ wípé gbogbo ìgbà táwọn náà bá ti ń ṣe nǹkan ni àwọn èèyàn náà lè máa sọ pé àwọn ti ń ṣe nǹkan báyìí àrúrò àwọn èèyàn báyìí ni ọlọ́run ní lè kó lè bó òun la gbé láàrin kalẹ̀ fún ọ wọn náà ṣe kó o eléyìí tọ́jọ́ yìí pé sẹ́tí kálukú ọ máa ṣe yọ́ máa ṣe lórí ìlànà eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún wa ni ọlọ́run sọ fún anábì sọ̀rọ̀ lọ́wọ́ àyọ̀sọ́lá ọlọ́run wá sọ fún wípé fàlàyùnà zèrúnàkà fìlẹ̀ àmọ̀ eré anábì wọ́n wà dé kí wọ́n gún ọ lórí kú ò níbi ìlànà tiẹ̀ o ọlọ́run sọ eléyìí fún anábì ń sọ fáwa náà pé ìwọ mùsùlùmí náà tí wọn náà ti nílànà tọlọrun ọba àlékíọlá gbé kalẹ fún wọn náà mọ wà á jẹ kí nǹkan kan ó gún ọ lórí kú ò nínú ọ̀làdà ilé tọlọrun ọba àlékíọlá gbé kalẹ fún yín wádìrún ilà rọbì eré anábì sì máa pé àwọn èèyàn sójú ọ̀nà ti tọlọrun máa pé àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn ti tọlọrun ẹ̀yin mùsùlùmí náà bí mo ṣe pànábì lásẹ̀ yín náà máa ṣe bẹ́ẹ̀ ìnàkà láàdá orí ojú ọ̀nà tí fi tọ́jú tí fi dúró tọ́jú níwọ ọlọ́run níwọ ànábì ń bẹ lórí rẹ bẹ́ẹ̀ ni gbogbo àlékúnmọ́ rẹ tí a bá lọ wo àyà yìí ó ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa eléyìí tọ́jọ́ yìí pé lápadà máa tú gbogbo ẹ̀ sí ìfọ̀sí wẹ́wẹ́ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run gẹ́gẹ́ bí n tó yẹ́ nípa ọ̀kan wa fàfin ni háyà ti kó lè Aamin mẹ́ìlàdì gbogbo ìparí ọdún gregoria eléyìí tó ṣe pẹ́ ní ọ̀kan wa òun náà la gbọ́n júmọ̀ tá à ń kà nílùú tí wọ́n bí wa sí i àti gbogbo ìgbà tó bá jẹ́ wípé lọ́dún míì tó bá ti fẹ́ wọlé gbogbo wa la mọ̀ páwọn ká máa sọdún tí wọ́n ń gbà náà oríṣiríṣi ọdún ni wọ́n máa ń ṣe kì í ṣe yọka wọ́n máa ń sàwọn ọdún yìí kà máa hùwà mọ̀ kọ́ rọrùn fìdí nìyí gẹ́gẹ́ bó ṣe wà nú ẹ̀sìn wọn ni o ńbẹ nínú ẹ eléyìí tó jẹ wípé wọn máa pè ní ọdún tí wọn fi ń sọjọ bí jésù eléyìí tá a mọ̀ sí masihisa bin maryam ó tiẹ̀ jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ wọn náà oní àṣà tako ara wa lérí déètì táwọn gbé kalẹ̀ páwọn fi ń sọjọ bí ẹni tó jẹ́ ìsá ṣùgbọ́n kí ẹ tún lọ bí àwọn náà léèrè ǹjẹ́ ìsá gẹgẹ sóun náà sọjọ bí ara rẹ wọn ò lè rẹ́sì fún so ó túmọ̀ sí pọ́dún kan ń bẹ eléyìí tó ṣe pé ní tí wọ́n fi sọ rí òun léléyìí tá a sọ nípa rẹ̀ eléyìí wọ́n ti ṣe kọjá sẹ́yìn nínú ọdún tí wọ́n máa ń ṣe tọdún wọn bá ń parí lọ òun náà lèyí tọ́jọ́ wípé wọ́n máa ń pè ní ọdún tuntun tí wọ́n sọ wípé lọ́dún 1-1 eléyìí tí wọ́n máa ń múra àti ṣe lọ́la báyìí ìbáàdàn lọ á pé gbogbo àwọn ẹrúsìn ọlọ́run o ìnà hírùsọ nasọ́rọ̀ bí àwọn tí wọ́n ń se ọdún yìí gẹ́gẹ́ bí wọ́n ń se sojú kòkòrò àti ṣe tí ò sí ń tẹ́ ẹ lè sọ fún wa àyàfi kí wọ́n wá gbogbo ọ̀nà bí wọ́n ó ṣe ṣe níparí ọdún bí wọ́n ṣe máa ń ṣe ohun túmọ̀ sí pọ́dún ní ṣíṣe ó ti jẹ́ ọ̀kan nínú ọ̀lànà wọn ni o ó jẹ́ ọ̀kan nínú ọ̀nà àgbàṣe ẹ̀sìn wọn ni ìdílé lè tọ́jọ́ yí pé ìmọ̀ sọdún wọn kò lè jọ wá lójú ìmọ̀ọ́sí ọdún wọn tàkọ́kọ́ ní tẹ̀kejì ni kò lè jẹ́ ìyàlẹ́nu fún wa nígbà tó jẹ́ wípé ẹ̀sìn wọn tí wọ́n láwọn ń sìn òun náà lélẹ́yìí ṣùgbọ́n èyí tó yọ jẹ́ ìyàlẹ́nu fún wa eléyìí tó jẹ́ wípé ó kú ọ̀pọ̀lọpọ̀ aburú tó pọ̀ sínú. òun lápá kan nínú àwọn mùsùlùmí
eleyi ta ma ri ta won na ma so yi pe lawon na nso du pelu won eyi to ti e wa ba ninu je julo o na lopolopo awon eyan ta won eyan si afiti ima sodo won ta won na otun ma kun isesi awon na otun ma kun lowo abi nigba ta ba nri odidi eni tin soro lori minbar ta pe ni imam ti o ma to awon eyan so na nipa esin ta won na ba nso wi pe to odun eti nbo yi awon ojojo se ni subhanallah ki yan ma so ru eleyi lenu latara imaka latara igbagbo yi esin eleyi ti kaluku ti won gbe dani opolopo ma ko pa pelu won ninu odun eleyi ti won se yi odun to je wi pe laisi tabi sugban be ko si yato laarin re ati pa nso odun egun odun ti o si yato laarin re ati laarin odun ti won se pelu wi pe boya won nso odun fa ko si yato laarin re nipa wi pe odun ebo o na ni gbogbo e awa tele yi oba ye eje kaluku wa na lo ka itan nipa kini won pe ni January gbogbo wa ni an tin je o ye wi pe to osa kan ni won fi so uruko osu yi to fi de December o la won kan to ro papo ma opolopo awon eyan wa ma so eleyi ninu awon muslimi pa won o di jo se ni qa'ilin len ti won ma so wi pe se bo nka yen se ba won jo nka ni se ba won jojo bere re lati pile ni awon si di jojo pari re ni so awon na bukata ka won na jojo sodun pelu wa won so eleyi latari aimakan ni anka onka yi ke se pa wa la nka fun rara wa bi o se wi pe onka yi won sodo ran yan le wa lori ni eleyi to se wi pe ni ani option ni pa re islam oni date to gbe kale alquran o lo su to ngaga se kini to ka fun wa eleyi to je ta wa muslimi awon eleyi wa ma mu eri eleyi wa wi pe to ko si ye meji o awon na ma ko pa pelu won ni pa re te ba wa bi won lere bere kan wi pe oda kin lo de ele ma ko pa pelu won ninu odun ti won se kin lo de tayin ni okuku ma sese pelu won ko to di pasiko odun won de oye kayin na ma lo church ti won ba tin lo ni oye kayin na ke ma ba won si orisirisi awon nkan mi dipo tayin na o fi lo si hajj kin lo de tayin na lo si bi ti won ma nlo dipo tayin na fi nse yawmul jumu'ah kin lo de tayin ma ko pa pelu won nijo yawmul ahad nigba ti an ba nlo si ile ijosin wa won wa ma so pe ah o yato sira won won ni se bi esin ni yan eleyin ti e odun ni won ma se yato laarin mejeji besi ni to ba je pe yan gbagbo ye n ta n pe ni islam ni wallahi ko si yato laarin re bi se wule koma o idi lele ti afa wa ibnu taymi ya rahimahullah won salaye eleyin fun wa eleyin to yeye keyeke wi pe innal ayat daju daju gbogbo odun sise o wa ninu lane ni kokan ni ti an ba so pa won kan so odun odun yen nbe ninu lane esin won ni o ti an ba so ko kuro ni pe muslimi ka won mi na ma so odun won atori sirisi awon eyan ta ma won ni gbogbo nta ba tin pe lodun o ni nse pele esin yen ni e ja wa na o fi ti wa gboye injodun titi wa gangan nja le ya soto kuro ni bi esin ta nse kala wallahi ko se ya o tuma si pe esin lo gbe kini wa on lo gbodun wa o tuma si wi pe ni nta n pe ni odun ko se ya ku lara esin won ni dilele tolorun ba leke ola fi so fun wa ninu ayata ka fun ra wa pe le kulli ummatin ja'alna mansaka gbogbo al umma kokan gbogbo ojo kokan gbogbo esin kokan olorun ba leke ola gbe ilana kale fun wa awon ti an se ti won ti o ni se pelu tolorun na awon na gbe lana kale funra won hum nasiku eleyi to je pe nti kaluku o ma to ori ilana yen na won ma to won ni kal qibla gege bi qibla ta ndoju ko ni isin ara nti o je wi pe ko si yato laarin ire atodun na ni tori pe na lana wa ti muslimi ba fe doju ko lati kirun ibi ta doju ko ni bo a doju ko kaaba awon eleyi na ta won na ba fe se josi ti won o ni bi ti won doju ti won ko bo se wa je pe won doju ko bi kan wa na doju ko bi kan bi won o se le so yi pe lo ma doju ko bomi to fi qibla ale gege be na lo si je yi pe o gbodo so po ma ko pa pelu won ninu odun ti won se o bakan na la we gbigba awa la we ani ba se gba we nu esin ti wa awon na ni bi an se gba ti won
bi wa no se le so pe o ko pa pelu won ninu awe ti won ni gbigba be na lo se bukata re ninu elei fala farqu baina musharakatihim fil eid ko si ya to la ni kin yo ma ko pa pelu won ninu odun ti elei ti an fe se ati ma ko pa pelu won ninu awon alana elei to se ku jama muslimi lokunrin ati lobinrin orisirisi ona lawon eyan gba ko pa pelu awon eni ile ni ninu ona tawon eyan gba ko pa ko de lomi ama ti tori aniyan re so wi pe lawon lo le odun bi se ma nwa le odun awe ti wa ti le ya be le lomi o so pe aniyan to fi wale na ni po nlo si le odun o lati lo sodun jama muslimi agbodo gbo ile yi le ko si life nipa wi pe ta ba bukata ka wale ka wa sugba innamal a'malu biniyat sugba kini di ti kaluku wa fi kuro nbi ta wa ta fi wa sile se tori pe wa sodun ni ani eleyan muslimin gbadọ gbe ku o lemi re o eni yo ma se nkan yi pelu won wa ka annahu wahidun minhu bi gba to se wi pe lo nga okan lara won ni nipa bi o se ma ko pa pelu won ninu odun eleyi ti won fe se yi ninu ona mi ta won eyan gba lati ko pa pelu won oni atani hatu li ahlahi kufa elomi o bere si ma ki won nipa odun yi eleyi na awon ona ti yan gba ko pa pelu won nipa nti won se ni on le so pe won ni sodun pelu won ah sugbon won sa ki won tori pa lasun mo ni won tori po re un be ninu won nitori pa won di jojo ngbe ni elomi nti o le ma ki won pelenu o won kan send risala si won ni yo send letter ikini si won boya la tori phone boya lori whatsapp ni abori gbogbo ntawon eyan ti ma send e leni gbogbo eleyi ni sise jama muslimi lokunrin ati lobinrin munkarun azim eti olohun oba aleki ola ko fun wa nipa re ni ninu nto kan ko eleyi to tobi on lo wa tori pe wayanha anil fahshai wal munkar gbogbo nto ba je nto kan ko islam ko fun wa nipa re wa ithmun kabir ti oba ye wa tele ninu nto je pe ese to tobi nbe nbe ninu re lo wa o pelu ogu olohun idi tese si fi wa nbe a pada salaye re fun ra wa abi olohun oba aleki ola ninu anu re alekun agboye re olodum sai se fun wa aqulu ma tasma'un fastaghfirullaha innahu wal ghafurur rahim fastaghfir alhamdulillah ope ni fun olodum oba aleki ola ti a ba nsoro nipa ima kini fun odun eleyi ti won mora re yi munkarun azim ani ninu nto kan ko to tobi popo ni eleyi ti islam ko fun wa nipa re bakan na ni pe wa fihi ithmun kabir ese to tobi nsin be lori kin yo ma wuru wa be afa wa ibn qayyim rahimahullah won sa isalaye eleyi fun wa eleyi ti won fayo ninu aya eleyi ta ti ka fun ra wa soke won so fun wa wi pe amma tahni'atuhum bi sha'ahiril kufur eri ma ki awon eyan pelu pe won nse ilana ebo won abi won sodun ebo won eleyi ti an dasa lesa pelu won fa haram bil ittifaq won ni gbogbo awon oluma latori awon sahabi annabi ridwanullahi ta'ala alayhim to fi dori gbogbo awon ti nbe leyin won gbogbo won ni won panu po wi pe ewo ni ti an ba so wi pe ni nkan haram ninu islam o ye ka ma salaye re fun ra won ti an ba ni nkan haram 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 ituma re ni wi pe ẹni tó bá ṣe irú nǹkan ti lẹ́tọ̀ kó jìyà ọlọ́run tí bá sọ pé haram ni nǹkan o mọ̀ sí nǹkan báyìí haram ni o ìtumọ̀ rẹ̀ ni pé tíyàn bá ṣe ẹni tó bá fiílẹ̀ tí ò ṣe látara pọ̀ jẹ́ haram bá ọlọ́run ní ọ̀dà ó wá fiílẹ̀ nítorí rẹ̀ ń tọ̀hún ọgbẹ́ ìsan tó tóbi níwájú ọlọ́run ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé lọ́ba wá ń ṣe tóun ti bó ṣe jẹ́ haram rẹ̀ irú ẹni bẹ́ẹ̀ yastahiqul iqab ó ti lẹ́tọ̀ kó jìyà níwájú ọlọ́run ọba aleke ọlá wọ́n ní irú àpèjúwe bẹ́ẹ̀ o ni kiyan ma kiyan ki ma ki won pelu odun eleyi ti won fe se abodun mi na bi kiyan ma kiyan ku odun egun ke ma ki awon eyan ku odun ofa ke ma ki awon eyan ku odun ogun eleyi ti won se won ni gbogbo eni ti ba n wuru wa bayi to ba ti e la ku oni bi po di keferi ta le so wi pe ni o na ti de kafir latari se si tin se yen fa huwa minal muharramat iti n se yen ko kere si wipe ewo ọlọ́run ọba aleke ọlá ṣe eleyi to je pe tiyan ba ti se iyan lẹtọ ko jiya niwaju ọlọ́run wọn lápèjúwe rẹ n ti o fi ye wa daada wa huwa bi manzilati an yu'anniha bisujudi lis-salib
oda ye gebi ko ka won mo bi ti an tin fori balẹ fo saka ti an fori balẹ boyo kutale lomi gbe kale ni ki won na wa mo ki won pe ah e ku ise o ah ise nla le ise o e ku orire o e tun ku gbe oda ye gebi igba ti yan ba nkin won fun nkan be yen sugbe ja ka wa na gbe sinu laakai nje laakai ti wa na otako ni won ba agboye ta wa gangan agboye ninu esin won ni bal dalika a'zam ithma kin yo wa ma seru se si bayi o tobi lodo olohun ni ese o tobi ni nti ma mu yan ri ibinu olohun juko kan re nikan to joko ti mu oti lo ko wa ma ki ni di oti re ki wo na ma ba ya yo odunu latara pe n ya pa si olohun nipa pe mu ti abi be ko re nikan tin du yan qatlun nafs eni tin pa yan ni nsin iwo na wa duro pelu re pe ah nte se yi ma da e ku se nkan o bere si mo ya yo odunu pelu re e dakun je to ba je pe ijoba gan lo ba ri enikan won wa ran awon to ja won police lo sibe pe e lo ma won tin payan yen wa nje wo gan ti an ka mo be ti an ri pe iwo na so pe e ku se iwo kan duro ti won ni o wa nki pe ku se o e ku nkan kan bayi o nje ni to wa ko yan yo ko won ma abi o ni ko won ma de nti o si tabi sugbon won o ko ma tori pin a ma po na ko oni nti an se yen o se kini o te lorun gelebe na lo se ri lodo eni kokan wa na iwo na ti wo na lo sodun sugba wo kan ki won ni o tuma si pe lana ti won se yen iwo gangan farama oyonu sinu so ara nti ru eni be no fi ma ni esin ese to na gba ni waju olorun ba le ki olanu won la peju iwo to nki yan pelu re oda ye gebi iwo to ba eyan ti nse sina lowo lori obirin olobirin ti wo na si nkiru eni be ko de ese yen tun tobi ju be lo tori pe se eleyi o ti ni nse pelu ntojo moro ebo won le ni to ba wa ki enikan in congratulate ye lori ntojo mese abi n lori ntojo ma dadale ninu esin abi lori ntojo mo wi pe an pa nkan mi papo mo olohun iru eni be ti fowo ara re fabinu olohun oba ile ki ola o in lo fa to je popolopo ona lawo eyan ngba lati ma se sase olohun oba ile ki ola leni sugbon ta ni fura re rara koda wo tun ma lero pe daada la nse ni latara imaka tori popolopo awon eyan leni te ba nso ru eleyi fun wa elomi o wa ma wo pe abo sosun lagbara to ba wallahi o lagbara ju be lo wallahi o lagbara o ju be lo opolopo e ma je ki an ma tan wa je elomi o ma so wi pe to olodun lo so fun anu qur'an wi pe al yawma uhilla lakum at-tayyibat wa ta'amu alladhina utul kitaba hillun lakum lo to olodun oba ile ki ola ka fun o lo so fun wa anu al-qur'an pe onje awon ta fun ni tira saaju yin onje won leto fun yin ti yin na leto fun wa ale nti o ba ti ni nse pele bo ni ninu tolorun ti ko fun aloke wa ma uhilla li ghayri llahi bi ninu aya yin gbogbo on to ba je pa ba ti nse to je yi pe ni a n se fun kan mi to yato solorun oba ile ki ola ni islam ti ko fun wa nipa re agboye esin wa eje ni kokan wa e dakun eje ka gboye gbogbo eni ti ba n kunyan lowo lori ntojo mese ni eleyi si wopo lawujo opolopo awon musulumi leni koda lodo awon ti won pe ra won laafa elomi o ma sosokuso awon eyan o si tun ma hele e lori re yo sosokuso ba eleyi to je pe to ba je pe lu esin lo ti so o ti leto ki won o si emu kuro lori ile wallahi alazim yo tun wa wo tun ba yo tun wa wo si pe se ni hele mi lori aburu ti mo se ni awon eyan no si bere si ma pariwo re eleyi o tuma si pa wa gangan kunru eni be lowo lori aburu tin se ni o tori pe ka lohun na ba re nikan kan boya bo se so aburu to so kale lawon eyan bere si dide loko kan e mo mo pe to ba dola ko ni so ru re ma tori pe nitori pa awon eyan hele awon eyan lori aburu leni o mu awon eyan tun mura saburu daada olohun si so fun wa pe wa ta'awanu 'alal birri wat taqwa e kunra yin lowo lori iberu olohun ni e kunra yin lowo lori nti o je yi pe ori daada al birr wala ta'awanu 'alal ithmi wal 'udwan e ma ko awon eyan lowo lori to ba je mo we ese o tuma si pe leyi ti won se na bi yan ba lo nkun won lowo nipa kiki abi won na nsa yeye pelu won ta'awunu 'alal ithmi ni iyan corporate pelu won lori ntojo mese ni kolorun oba ile ki ola ko ma sa ile kun anu re fe ni kokan wa ninu ona to polopo ti won gba ko pa pelu won leni o na ni pe ka ma ko pa pelu won pẹlu orisirisi awon ona tawa nu fi gba kan won lowo lori orisirisi ntawon eyan nse leni abi orisirisi awon nipa ti won mora lati se lola yi ninu ona tawon eyan le gba kan won lowo leri e
ele topolopo wa yi foju sibe to si se pe lo ye ka sakiyesi re ona ni pe n to ni nse pelodun wa ko se pa wa la ma ta fun wa n to ni nse pelu odun wa opolopo yami ateninta ona ti dembanga nitori pe won mo pe nkan bayi tin bo fa wallahi won na tin kopa lori iru nkan be tori wi pe won na mo pe nkan bayi won fe lo fun nkan bayi ni iwo na wa bere si lo ko latara wi pe ni wo fe fi kun kan owo re se rin ta n pe lesin wallahi ko ye wa ni o to ba ye wa o ko gbogbo eto gbesi aye wa sinu opolopo wa n sesin leni a wa fe ya esin kuro ni bi eto si aye wa kala ko possible bo la se fe ya mejeji legbe ara won lataro wa tile ba ti mo tile o fi su gbogbo n ta mo si ori esin lo gbodo mo dale lori ṣugbọn gbogbo gba ta ba ti n so wi pe nito eleyi ti taye ni a fe se yato laarin mejeji eleyi ti tesin ni ta ba wa masala si oto muslimi mi ogo de bi wi pe to ba wa lawujo kan nti o mo so fun ni pe a si masala si bayi o ibi nkan bayi la wa lowo bayi o o tun mo si pesin ti e inu masasi nikan ni ti ma nse tan ba si n pe eyan ni muslimi ituma re ni islam ti ni manhaj o ni lana to gbe kale wi pe to o ni ka ma to لكل امه جعلنا منسكا gbogbo ale omo olon ti gbe lana kale fun wa to ni bayi la se to hum nasiku ori lana yen la gbodo ti ma rin gbogbo to ba wa le ma gbe aku lori lana yen to fi wa ma so be selu to fi ma lo son to tun ma pada jema muslimi yen gbodo jina si sugbe eleyi o fe dabi igba ti iruju nbe lopolopo lodo opolopo muslimi nipa re mo ma pe gbogbo wa la ti gbodun egun ye wi pe ni koleto ka ko pa pelu won ninu re koda won obi elomi ilere pe ko na dawo re lagbole won ni nsin yo ni lai lai ona o le da won ti melomi ma wi pe ti an ba wa sodo re pe odun bayi la won fe se o odun agbole awon boya odun o ogun ni an se ni koda won o ni dodo re ma tori pe an ti ma wi pe ni o ti gbagbo yo re wa sodo lamo ni ko ni bayin dawo re o sugbon awa mo ya o da pe le nikan la gboye gege bi ebo awon eyan mo pe bopo eyi ti an se yi na odun ebo ni o gbogbo gba ti won na ba tin kopa pelu won ninu re won na tin kopa lona ka bi lona keji nipa ebo niyan abi olorun ba ale kiola alekun agboye re olorun ma sai se fe ni kokan wa o allahumma arinal haqa haqqan warzuqna tibaa wa arinal batila batilan warzuqna tinaba allahumma izzal islam wal muslimin wa dhil ashirka wal mushrikin wa damir adaaka adaa din allahumma arinal haqa haqqan وارزقنا اتباعه وارنا الباطل باطلا وارزقنا اجتنابه ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أقم الصلاة ore ojo wo lo le awon thousand won yi ti won tin fo bi eyin adiye ko ye mi to se bi mo ni ko fo re lo ID Master Food Town Center awon won na tun je be o ID Master Food Town Center ibudo ti won tin te thousand bi eni teni irufe thousand wo le fe te ibo le fe te si bo se thousand lele tara gana ile idana marble house tabi granite house bo si se yike yi house gbogbo e pata irorun lo ba de nile se ID Master Food Town Center gbogbo house ti ID Master Food Town Center mo be te apo wa woran ni won yo je bo se ninu le ile itaja tabi offices yin boko ojina ilaki iko ID Master Food Town Center won kale si 44 Ogoluwa Street Iju Isaga Ifako Ipinle Eko tabi ke won lori Facebook Idowu Town Center Instagram ID Master Food Town Center fun alaye pe 0807-372-1541 WhatsApp 0813-666-9470 ID Skifu Town Center be won ni se ki won munu re dun.